Allah,
Ṣé máa give lecture inú àwẹ̀ tí a lè tí èèyàn lè ṣeré wá sí
doyin lati wa fe pe ti awe fun ma kole aso fun ati ma fi lo si umura ke mi le se ki ba lo fun umura pa ba si di 19 o lo umura e ma bo mara si mi ni sekamo somulu sekamo somulu sobo loi e di be la go mesan si mewa e ko pa ri ago meji osan lojojumo ado ka kan ti e wa fi inu awe lagbara lo ma ma ri ti yin inshallah ba ri ti ba ni card Inti ro baba so ni so fun o ba ko ti mi ni ati fun mi ni nkan ti ba na le gbo oro mo fun mi ma oba to na mi se o fi mi le mi ti ta se gbo na fa ko ti fun mi se bi se america inu bo amule ka mo wa ni o ti london o ti lo si germany se ko se awon lu da gbo ye yo selector ni o se o tan ko a de bi ka fa fun mi le o mi le fowo re e to wo wa ala ko da o kin ba di an papa di ayi gba di a ma ka tori pe mu wa tabi mu wa se ba se pe wa sa ji pe bayi fe gba ta ni mi ta n loro a lo fe so so pa lo pa fo mo yi so da mo e ya pa lo pro han mi ga fa anyway tu o ko lo mo so pa bo wa so pe mo ni lucky gan se gba ti a ma de ba si yi astolo na astolo na e mi lo se nga mo de ma lo se embassy America embassy. Let you know, you alone, you want him over for me, visa. He is someone embassy to repay that money and the bar, poeta. Team, but you leave back, oh Lord, for me, me, need take otherwise to anybody. My wallet, don't remember. I want 3 yes. That's what the fuck was the phone. What if he waiting my fellow back? Resort is in it. That's what I say. What guy? I'm going to go for me. I'm going to go. In essence, I want to only yes to my boy. But for passport, you want to go to America? Only yes. For what? Only for holiday. Anywhere, I'm in Atlanta. Anywhere, Atlanta. Only you and Benny. I'm going to travel. I'm going to go passport. Okay, I can go back for the official passport. But I knew I went on my money, tell me that you're a little swakumba, right? Suba, but not a cocoto. It only ran back, I wouldn't need any musical as a little person. So, you know, you're letting me, sir. But you go along about anyone was in Nigeria, and it was so molu, not going to ever walk. But there's so molu, as I quite bear, I can do something anywhere, so molu. Oh, my, we want a lot of straight. Second was the Molo for lecture. In going near away, teacher after the 18, by the 18, I've been 19, for my loss umbra. But no umbra is in 1974. Better than the hatch. So, what's the game? I said, it's a couple of cradle. Now, alaykum salam. And after the question, you will find it, you're all funny. Oju Ọlọrun ọba to da ẹ lọ ni ọkọ tọ fojú wo pe eleyi
ibi ba pe akole olohun iru elegbe ni o n gbese ni amo oko mi re o si mo loko o ko wa genna bayi ni ti do lai ko ni si o se o wole o kun lowo oko e wole iya lagbaja lo ni ko down assalamu alaikum sa mo wa mo kuro woni oke ma kun lo tun bere mo je yi to da yen a ko le ko sina fila nigba e mo yi follow baba allah akbar subo le ni o lo si asalatu oko ni pokro lo o le ko ni buje ba de mi je to a ko si wa lo se wa a ma ko ni buje ba de mi emi lo ni emi o wa de bi a so mo pe ara ma ka lo di muhammad a ma na lo di tere Madina lo dagba se o ibe na lo se ko se o ala ela ela la ola ela mo la ina to so mo ma ko lo le fori bi o ma na o ma na di o Allah Akbar mo ro ko n pala da o re nbese nipa pe kini oko re ni o ma lo obirin to fo to ya ma ta soju to tun gun e kana to le ro aso ta fi ri shape ara e awon ni olohun ke ba ni shape ke ba wo so bu ba a fo se ba ko ko le ma ba mo kini o se ri sugbon yen ni wo ba tight e do en yo ko ki salam aleikum Mo ja e mo. To ba ni ko mo gba to ba gba to ba lo ba fe ba esu to ba lo gba awon eyan o le gba anu ke se le fo Allah eh mo ri ri oko ni nle ka ro gire oko ni gba keji olohun waju yin mama mi o ni ba ga ka olohun ka olohun yo nda fo ni o ba ni ko buri mo fori ko le fo ko ri Allah sugbon be na ko ni o to ya kata o Allah ah kata gidi ho Allah. Mama ja padi e. Amin ya Allah. Imura ya wa, imura teyin o mura ko mo ni won. Ni waju oko e. Waju oko re ti ni ko mura ko na mo le wo ta mo. Eyin le nje ka ma wo ta. Eyin ya wa le ni ka ma eyin nje. Ngba ti je pe excuse me. Am I communicating? Yes. O siri le ninu le. O wo bra. Aso to wo gan ti bi na to si ile o transparent ni o te ti ile ni mo ko ba wo ba wo bayi e ku le e ka wo inti jadun iwo te n gbe e gbando ni e wa joko e do mara yin so lowo a wa kan le ko wo ko do wa le o te ka wa kan le ko e tu e gboro sa wole ni o be lo ka ko mo e do ko ye ki na sile ko fun o o wa na so Kolo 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 brass ko baka won inna di ya ko sa si dia we we mo jalalalo si to ma sile kun bayi o di ore oko e Allah eyin ni sa Akeso ti ye yin eyin ni sa asotu ore ni ye gbarigba ore mi kini a gba lo ni ore mi mu kan je o o la ba ni ka mu asa na ti wa se ba kam asa na ti la sata ni ni mari ko ti la tun mi ni asu la mu ya diri ana su ba fi da sami Mino melu okunrin to ti fiku o ti fiku se ma je nipa pe ore oni ah no yo ba ku ni ba do eyin da fa sugba awo okunrin sori ti ta awo fu wa nta yen to na ko sinu kini kan to wa ru gege bayi
I don't know. That's number one question. Number two, I'm going to say, inshallah, monshallah. But I'm going to be a long one with you. Different answer for me. I don't get me. You understand me? Inshallah and monshallah. What's the difference? Sir, what did you do? Story quick. Inshallah, monshallah. Now, the first answer. Oh, listen, oh. After the light, Jamal. I'm going to say, what's the question? Ko ti yasi ma ko ko ye. Olorun sa je ko ye wa. Nigba ti won dagbo fun. Omo yen. O ti mo pe ru ego ti won daun. Meji lo reti. Ida ko ni ke lo hangi. Abi ka fi si life. Ko gasi pe won hangi e ma. Ko gasi ke won pa ma. Ko ni ko Olorun mo ma to bi o. Allah akbar. Ase ba ni o gasi. Ah Olorun mo ma to bi o. Allahu akbar of him praise lo pe ah ah so ibi ti mu ro kan pe yi o ja si ko lo ja si yi asebe yi o se ni ode oba ilu ni o wa ni o pelu ore o fe lo de gbe are you with me ade no gbo awa ri awon kankan to le di won lowo ore wa le ko n fada je adara di o ma lowo awa fi nkan di of your kawai ma ton de la won lo pa ri pe e ka bi esi tan luwe bo se ni ore atati o ka gbe ore be ni o di tuwa ti mole o di jo keji o wa tun mura o ba ba wo ru gbogbo keji o bo wa ganduku ah ni la fi gbogun o ba bura so si mo ah o lo ti la mi dara wo so lo nwe to la mi dara aba fe bogun ni bo se ndele o le lo ba si ore mi le kia kia le lo si ore mi le kia kia o lo si ana ni ni mo se o ni bi to sa mi ni o le ni mo ti ba wa ganduku o ti da won fa o pa pa ko ri ami ami ore ni mi na o dupe lowo eyin na te ti bi mo le ka le ameji la do ti ora mi ara ti yin ti ora mi ara ti mi Allahu akbar Allah akbar be yi o se ni ne ma so edu itu ma be yi o se n to gbe lo le se ni ni Allahu akbar Allahu akbar Allahu akbar so yes ni ma be o le di be yes that's right ma sha Allah mo ya bi ma sha Allah lo da ki eyan ma wi ju insha Allah insha Allah Olorun lo ni ti n ba fe ma se be abi ma sha Allah to ba Olorun ni o se no Allah can I see you tomorrow yes I will there ni ola en to ba lo o dagun Olorun ko lo o dagbe se awa be be lo Muhammad sallallahu alaihi wasallam ma ni sha ubrika gege e wa lo la ma so fun yin ilema ori jibrilu owo kere ki soro fenu to ba soro bayi mama olorun le ko so osu kini ori jibrilu osu keji ori jibrilu ah ara maka ni kori da aka ro gba mu olorun ba le ti ko le mo olorun olorun leyin bi osu die bi lo wa de e wa ni wa duha wa leyin bi sa sa ma wa da aka ro buka wa ma ko olorun mo gura pelu yaleta ni do ma se yan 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 Olorun oba to le ko ko ele o ko se gbagbe e sugbon mistake kan lo se
amule ki lo nse la ta kula ni se in inifa ilu dalika gadan illa ayya sha Allah ma gba so so pe lo la ba se bayi ay ko ni ma sha Allah ola ye ah ma sha Allah ma wa to ba lo o gba laja to ba lo le gbese amo lo la I'm there. I will see you tomorrow. I promise you, I will be there. I'm coming tomorrow. Oh, the Lord, don't worry, Lord, I will be here. So, Masha Allah, Lord, you know what we are on your seal. I'm an inshallah. And what the party can show up, inshallah, look away. But, fair. Are you okay now? Yes, sir. Yes, sir. I'm not sure. I'm not sure. I'm not sure. Only Mwemu. One fit, I let me in a year of vessel in Malayo. Okumilu, I bought fitter. What were a wagon? I shoot. Where are you? Why, yes, you're so bad. And your marriage, sister, my dear, but what was on? I must show to long. I could go pull a new dear. Sema, I be over at your world tea. Say, Basole, Kimmy, Lekin, Lekin, my lekering, what's my lekering? And your lekering, what about you? Are you did you do? Who are you? Come about with a Salam alaikum. Sufi ni won fe soro npa o wa fe pe ani to je o je pe boya baba na mo pa sufi ko ni mo so because e to wa kadiria wa lodo awon baba adabia sugbon o wa je pe tori pe won fe ko so nipa sufi tarika ti won lo tono titi won gangan
ni won fe ko so ni won se pe nti oru mi loju ni yen pe kin ni nkan to ran ibi pe won ko yen ton je wa lori tele ka koro to ro jara ku mi ba to je pe lesin wo won ya wa ni e se o e gbo mi yen mo ni o fe sadua fun Nigeria pe olorun ko fi Nigeria la ya ba ni baba wa se ka ba le di ni wa laye wa sa da ba wa laye awon ekan be ba wa laye e consult won e wa lo se kaula pe awon afa kaula ka wa sadua fun Nigeria mi so pe lecture ka wa sadua fun Nigeria nigba ti ru awon omo yan wa bo la fa wa yan si gbogbo awon ta so le ni ta gi yan le ni afa ipasi awra fi de baba wa so pe awon na wa tori ka se mi le ti je ni mo wa n tori ka didi ki se pe boya won de se sugbon ki n to di tori ka ta lo fara mami ti ba ma pe ba ni mo npa ke mu ki ma po lohun o se gba gbe tori ka e ti wa fara mami ni nko a gba gbe re no ti o ko ni ka wa si iyan oto ma ka ba sa diwa fun Nigeria ka se wa lo pe ta de niru won le emi ki te bi en ka ta wa ta ni la kai faramo ege ki awon tan wa ni tan mo tan mo kule kule saduwa ba ba te wa ki won fa yi aba ka awon ko sumo ka wa gbe ni mo pe awon ni mi ni mi so pe lecture aduwa fun Nigeria ninu adura ti e se bi le ni mo fe soro pe nigbati e ma so eni ka se alhamdulillah rabbil alamin ka se mejila ka wa fi ka fi fatia ka fi bare ka fi se iketa lai ninu iwe adura ta wa ma nlo nbi rabbi mokola la wa ma nse and mo de tun wo na ipe ninu mosi awon adura ti a nse ni islam meta mokola 33 111 lo poju ninu e meta la ye o je nkan ti nuka mefa e se meje e okun ri eyan nuka meji e se meta e okun ri e so e ti o se a se pelu yibo na o odd number ah ifun se odd number ni e ko fi je odd ni okun so ro ni je odd ko wa po a he do ti wa da ni ati so alhamdulillah meji la o kun ni idi then alhamdulillah e ka ta la ye in okun so ro ti o fi se ku ba ko e ba se mo kala na da ele kokan la yen e fa ti apari e o wa oke assalamu alaikum wa alaikum assalam e jo mo ni ibere kekere kon nipa islam as a whole ka zo ma nje o ma ya mi lenu tin ba ri awon muslimi to ya to si awon muslimi saudi bi awon to wa lati iran some part of iraq to ye pe o ni nkan to ma nse to ma nora won pelu chain I mean ko ye mi so mo de wo pe on kirun won de se awon kan to ye islam se but itumo nkan to ma fi nora won yen ni o ye mi mo mo bi eyan afa le salaye e fun wa Asura. Yes, it's for Asura. Okay, can you have in the hour? Come on, Nora, mostly our people because they live in Iran. They believe that the bloodshed of the Hussein. Therefore, when they shamed themselves or they bog themselves with a sword, the blood will come down, they feel relaxed, and they feel not guilty that the blood of Hussein, that Allah is not shed.
Salam alaikum. I mentioned you can play by Molo no bill. Can you time limit or time frame? Tani, luckily, we shake because I can't see. I can see Castellani or Sutabet Muhammad. Papa, I want coming in. Rabu, I want to Rabu Tan, you see, okay. But why did I do? I got to see Moludi. Saban, Moludi. Oh, you didn't come in. We knew down about the new Camino. Now, iwo lo ba to da mi ni o de gbe kele ni kan fun ri olohun olohun o to seku wa siju anu ewu mi oro gbo fun mi ele mi de olohun mo fola se amura fi ja ni be mo fola sabile ko jini be mo fola se o wa adam abdullahi fi be mo fola se wa kabale ni mo fi be ko se kankan a le fi alubarika wa bere olohun so ti ye sugbon ke yen direct olohun direct o wa okay. Ah, God of you, ah, God of so far, and the Cosini, and the Cocoron, Walla, Baricam, cook by Guama. So, Allah of Benna. Now, to second Kulu, Bana, Bada, and see at the Etana, Wabila Nami, Ladu Karahamata, in Neca and Tanaha. Allah Mansoliana, Salina, Mahamad Alaba, Telema, Pogolakawala, Telema. Sabakala zalal akbar hak wa hadila ratikal musaki wala ale yakakad gale azim subhan rabbika rabbil izzati ma yasifuna wa salam ala mursalin wa alhamdulillahi rabbil alamin sallallahu alaihi wa sallam Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar kabira. Mo ro pe gugu wa na ni ari epopon abi meji lari mu lori gugu amu oro ti won tin ba wa sun la taro. Olorun ko jo ki o wona Nabi Muhammad sallallahu alaihi wasallam orire ti a pada si buku ki nbe yen Olorun ko se fun awon baba wa amin ya Allah anu Olorun
ite da ma fi gunle si bi dada olohun ko jo ko fi sike won a sheitoni mo ke pupo oni mo pupo amon gugu wala mo bi to pada ko ko si olohun ko jo ki o wala nat ma ko pa lo alayhi wasallam ko batayi ban jeye ti baba je gba apada si ku ko ni ko ko si la ya allah oni ko bo ki ko to da shwara ya allah anu olohun ti ma nwa ni ka nitori pe yoba ni elomi ni wowo owo lo ma nwa elomi ka kiri olohun ko jo ki o wala nabi muhammad sallallahu alaihi wasallam olohun ko se yin le ni ta mo olohun ya allah ko se yin le ni owo orun mo wa kiri ifaya bale sodo olohun olohun ko ma fi pelu yin barko la nabi no do olohun alaihi wasallam ola pa ko gugu awon eni re edakun lalai ni gba wa lasiko ejo ni tori tolohun ejo tori tanab muhammad sallallahu alaihi wasallam eje ka se wa dua kan fun awon baba wa ki olohun jo ki o wala nabi muhammad sallallahu alaihi wasallam mi jo nabi gba wa sallallahu alaihi wasallam gbogbo wa naa la mo itunu to te la nabi dele njo naa eje ki gbogbo wa naa wa se wa dua kọlọ́n jọ kí ó wọlá nẹ́bí ọlọ́run kó jọ kó wọlá nẹ́bí muhammad sallallahu alaihi wasallam oríire tí ìkángun rẹ̀ ìmọ̀ ń jẹ́ yìí téèyàn ń nọwọ́ sí pé ẹ̀ rí ọlọ́run kó jọ kó fi pẹ̀lú àwọn bàbá wa ọlọ́run kó fi ṣe ìkùnú orí pẹ̀lú àbárúkọ ọlọ́nẹ́bí lọ́dọ̀ فإنما عليك
إنما أنزل الزرع فإذا برا كتابا وإلا ربك فرقا ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم ọlọ́pọ̀ ṣíṣe àdá fún wa láì ní gbára wa lásìkò tó rí ọjọ́ ti lọ ọlọ́pọ̀ jọ kó wọ láì lẹ́bí lọ àpọ̀ ẹ̀rùpọ̀ ẹ̀rù pọ̀ ṣùgbọ́n ẹ̀rù tí ó rẹrù òun ni ò sí nítorí tó púpọ̀ wa là ń kánjú kọ́lọ̀ ń wájọ tí ó wọlá nẹ́bí lọ́dọ̀ ọlọ́run àwọn tí wọ́n mú owó wá wọn pọ̀ tí wọ́n sì fi tọrọ àwọn tó tọrọ fún àwọn tí wọ́n jáláìsí torí bá a ṣe sàdúrà fáwa tí a kù àfi ká máa rántí àwọn tó kú náà fọ́lọ̀ ń wájọ kí ó wọlé nẹ́gbọ̀n fún mọ́sánmọ́ lọ́wọ́ àríwá sọ́lọ́ gbogbo àwọn tí wọ́n tọrọ fún àwọn òkú wọn ọlọ́run kó ṣekú nísinmi fún wọn wọn ọlọ́run kó pa ṣíṣe wọn rẹ láàdáa dúà láàdáa sàrà ọlọ́run bá wọn mú bá wọn ìtútù ojú tí ń bẹ ní sáré tí ọlọ́run fi ń sọ pé mo fààyè tó da mo fi kángun rẹ níbàdí sáwò ọlọ́run kó dákun kó bá wa yanjú ẹ̀ fún gbogbo àwọn òkú wa kálímọ́tò ṣàádà láìláìláìláò táwọn wíìn ni kò sí nítorí nǹkan méjì torí agbègbè méjì ayé àtọ̀run náà ni kọ́lọ́run wá jọ kó wọlé nẹ́bí lọ́dọ̀ ọlọ́run ọlọ́run bá wa ṣekú nísìnyí fún gbogbo àwọn òkú wa ọlọ́run kó pa ṣíṣe wọn rẹ láàdáa dúà láàdáa sàrà ọlọ́run bá wa mú bá wọn bísmíláì tán kúlúwọ̀ láwọ̀ ẹ̀yọ̀ kan kọ́lọ́run jọ kó wọlé nẹ́bí muhammad gbogbo gbàtí nítorí ọ̀tọ̀ ní sàárè ọ̀tọ̀ ní jọ́ ọ̀dájọ́ ṣáájú jọ́ ọ̀dájọ́ ọlọ́run ìsinmi inú sàárè ó di dandan kéèyàn tọrọ ẹ ọlọ́run jọ bá wa fi sinmi sàárè bá wa fi kọ́jú gbogbo àwọn òkú wa àbárúkọ ọlọ́nẹ́bí lọ́dọ̀ ọlọ́run bísmíláhì kúlúwọ̀ lọ. bísmíláhì rahmanir rahim kúrò aláwọ̀ hajj aláwọ̀ sẹ́mẹ́t lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. gbogbo àwọn tí wọ́n mówó ọpẹ́ wá tẹ́ fi kan àbí kejì tẹ́ fi ṣèdúpẹ́ ọlọ́run kó jọ kí ó wọlé nẹ́bí muhammad ọlọ́run kí ó gba ọpẹ́ yín o ọlọ́run kó gba ọpẹ́ yín o mo rí ẹ́ngílọ́pù kan gbà mo kọ́kọ́ wọlé ájá àmọ̀sóràtù balógun pípẹ́ tó àwọn dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run àyíṣà ọmọ àwọn ṣe wòlíì mọ̀ ní ọmọ tún lè kéwú lọ́wọ́ wa láhọ́ àkùbárò tó bá ṣe pé nítorí ìyẹn náà ni tó abáyín dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run nínú àwọn ẹni tí yóò rí sàfítíkẹ́ẹ̀tì àlìjánà òun náà ni òbí tó kọ́ mọ tọ́mọ mọ kéwú bó bá di ijó dákun pẹ́ǹtúká irú kúránì ni tọmọ ni ó mọ rí lò láti fi sọ pé ó yá mọ ṣìpẹ̀ nínú ẹni tó ka kúránì náà lè ẹni tí ọlọ́run ó gbà láàyè pé kó lè ṣìpẹ̀ tó lórí ìyẹn náà oore ni fún yín ọlọ́run kó jọ kó máa bòrè náà jẹ́ mọ́ àánú ọlọ́run kó máa wà pẹ̀lú yín àbárúkọ aláìníyàn lọ́dọ̀ ọlọ́run gbogbo aláìníyàn.